olóyè Sunday Igboho mo fún yín ní wákàtí 24 kẹ́ fi tọrọ àforíjì lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́. Aláàfin ò kéré o. ẹ̀yin alára àwọn ìjà àkọjọ wo fọ́nrán yìí náà. èmi ní ìyá kan ń kì mí ní bí ń sìn orí mi wú ó ní ládé bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin ò lè bùtà ó ní tàwọn bàbá mi bá wò ó sè o. èmi náà máa ń kì ní ọmọ ládé Aláàfin ọ̀ládé adé bàbá mi náà gbà tó gbé fáláàfin orí adé ọmọ ládé ebi ọmọ ẹ̀kọ́ ló ṣe mẹ́sìn àdúgbò orí la fi ń pàkà ládùúgbò ilé ẹni la fi ń mutí eléko ọmọ aládùúgbò ló ní. olóyè Sunday Igboho mo fún yín ní wákàtí 24 kẹ́ fi tọrọ àforíjì lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́. Aláàfin ò kéré o. àkọ́kọ́ náà òrèrè awo ayé ń ló dí afáyé adé afájá tí sáyà ń bòde Ọlọ́run. wọ́n rán fàkàn kìlọ̀ ńjọ́ tí wọ́n fẹ́rù tiẹ̀ lẹ̀ máa sọ tẹlòmíì tí ó fòmí tiẹ̀ lẹ̀ lọ́rẹ̀ máa pọn tẹlẹyẹ. adé afájòjì tí ń rè bára tí wọ́n dá ń fa ẹnu ó pé kí ló dé tí wọn ò dáhùn ń fà lọ́bọ̀ wọn pẹ̀lú ní ọkọ̀ sọ́kò tó sọ̀ra. fọ́nrán kan ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látàná níbi àti rí olóyè Sunday Igboho ọmọọba aládìkún tí ó ń sọ̀rọ̀ lótùúfẹ̀ èyí ò níwájú Ọọ̀ni pé Aláàfin ọ̀ládé adé aládìkún la gbà fáláàfin. òótọ́ ni o, ṣùgbọ́n bàbá wa rí bẹ́ẹ̀ bójú akátá bá léwó kì í sẹ́nu ẹdìẹ lọ́yà àti bọ̀ o. bébí ẹ ti ẹ̀ pélé sílé ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀ lójú ìfi rọ̀ pọ̀pọ̀ ọmọ ẹdìẹ ètè àwòsílẹ̀ ní ọ̀gbẹ̀rì lóde Ọ̀yọ́ tẹ́ ẹ jọ wọnú ara yín tó báhùn nígbà ẹ wàá gbé ọ̀rọ̀ ọtí yẹn lóde Ọ̀yọ́ ẹ wàá gbé kẹ̀kẹ̀kẹ̀ ó dòtú fẹ́ ẹ mọ́ gbé bọ̀ lókè Ìbàdàn níbi àtijọ́ súnmọ́ra wa. kò yóò rí bẹ́ẹ̀. àwọn Ìbàdàn ti fárígá o lórí ọ̀rọ̀ Sunday Igboho. ọ̀rọ̀ ti di bó ló yá mi o. tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá òde ni olóyè Sunday Igboho ló gba ọ̀dọ̀ ní Ọ̀jájá ìyẹn ọba Ifẹ̀ lọ tí wọ́n jọ ṣàṣàrò lórí àwọn ọ̀rọ̀ kan, ṣùgbọ́n wá ní àwọn ọ̀rọ̀ kan tí Sunday Igboho sọ. ọ̀rọ̀ yìí ti wá kọjá bẹ́ẹ̀, kódà àwọn Ìbàdàn gan ti wá jáde sórí ẹ̀rọ ayélujára. wọ́n ní kódà kò gbúdọ̀ pẹ́ kí Sunday Igboho kó bọ́ padà sí orí afẹ́fẹ́ orí ẹ̀rọ ayélujára kó tọrọ àforíjìn lọ́wọ́ ọba àwọn o, ìyẹn ọba Aláàfin Ọ̀yọ́. ẹ wo ẹ̀yin èèyàn ẹ jẹ́ ń gbé ń débẹ̀ tán ẹ wá lọ́gbọ́n tí olóyè Sunday Igboho sọ nínú fọ́nrán yìí tó sọ àwọn ará Ìbàdàn tó sọ nínú fọ́nrán yìí gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ gbọ́. ó yá ẹ má jẹun gbà yín lákòókò orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wọ̀ ẹ̀yin yẹn wà fáǹfààní ẹ̀yin tẹ́tí subscribe sórí ètò wa kẹ́ lè mọ jàǹfààní bàbá tó ṣe mú fọ́nrán wá fún gbogbo ẹ̀yin yẹn wá. ẹ share fọ́nrán yìí kó kan ọmọdé kó kàgbà kódà kó kan ọkùnrin kó kan obìnrin. ẹ wo ẹ má jẹun gbà yín lákòókò ẹ tún wá lọ gbọ́rọ̀ ìbò ṣe lọ. ẹ káalẹ́ o gbogbo ọmọ Yorùbá káàkiri ẹ kú àtàárọ̀. bàbá mi Olúgbọ́n bàbá dáadáa àwọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ wọ́n sọ pé mò ń bú àwọn gbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. mi ò bú yín o, kí ni mo fẹ́ bú yín fún? ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. gbogbo alamọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá, Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí irú mi ó mọ̀ fi ẹnu sọ̀rọ̀ sálàfin. Aláàfin sọba kékeré ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. so bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. so wọ́n á ní ládé Aláàfin ò ládé adé aládìkún la gbàtà fáláàfin bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. orí adé ọmọ aládé òde ọmọ aládé sẹ́sẹ́ fún bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí máa mọ bú wọn mi bú wọn o, kábíyèsí mi ìjẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. so bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà ni àwọn ní ewì ń kì mí ní ọmọ aládìkún. so mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni bàbá wa Ọ̀nìrìṣà alálàáfíà ni wọ́n káni wọ́n já alálàáfíà ni mo ti bú wọn rí. mo tún wá wọlé wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́ ọmọ aládìkún wọ́n tún ń kì mí lójú wọn ò tún sọ̀rọ̀. mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni. bàbá tó wá fàyè gbà mí wọ́n tún celebrate mi wọ́n pe gbọ́ba ńláńlá lájọ
wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní nkíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni. Kì í ṣe pé mo bú bàbá wa Aláàfin, kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà ká fìrì kárìn síbi kárìn sọ́dọ̀ bàbá wa Aláàfin kọ́kẹ́ wọ́n balẹ̀, kọ́ mọ́ sọ pa lọ ṣe nǹkan burúkú, kárìn sọ́dọ̀ bàbá wa Onírìṣà kọ́kẹ́ wọ́n balẹ̀, ká mọ̀ pé ilé bàbá wa náà lálọ́, ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n ká mọ̀ pé ilé bàbá wa lálọ́, ká fi láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa Aláàfin mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi, ẹ kú mọ̀ pé níjọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí, èmi ọmọ ládé tí mò ń kíra mi wájú yín bí ẹ̀ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀ bí wọ́n dẹ̀ ṣe ń kí wa nú agboolé wa nìyẹn. Kábíyèsí mi jẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́ omi ìṣẹ́bẹ̀ o, mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni, ẹ dáríjì mi o, mi ń bú yín o, ẹ ṣé. mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbálá ayé níbi tẹ́ ẹ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ Kúnlé Ìjẹ̀ṣà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ ẹ fi ń wò wá ojú náà ò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá etí náà ò ní di, ohun rere létí gbogbo wa ó máa gbọ́. Ibi tá fi àdàgbà ètò ìsọlẹ̀ sí lónìí rè fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí ètò wa. Ó ní kinní kan bí aago báyìí tó wà lábẹ́ fọ́nrán yìí, ẹ subscribe kẹ́yìn náà kẹ́ lè mọ jàǹfààní bá a bá tó ṣe mú fọ́nrán wá fún gbogbo ẹ̀yin èèyàn. Ẹ wo ẹ ṣí ẹ fọ́nrán yìí, ẹ jẹ́ kó kan ọmọdé kó kan àgbà kó kan ọkùnrin kó kan obìnrin. Ẹ wo àdúrà mi sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé ire lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wà.